ọwọ́ yàtọ̀ sí ọ̀wọ́, ọ̀wọ́ yàtọ̀ sí ọwọ́. Kí ni ọwọ́? Kí ni ọwọ́? Kí ni ọ̀wọ́? Kí ni ọ̀wọ́? Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Fluency níbi tẹ́ ti ń kọ́ nípa èdè Yorùbá tó jágere láìsí àmúlùmọ́lá èdè. Ẹ ǹlẹ́ o lápá àbí orúkọ mi ni Táíwò Olúdámiláre. Ìlú kan ní Ọ̀wọ̀ tá a bá ti kọjá Àkúrẹ́ tí ń bẹ nípínlẹ̀ Oǹdó. Ọ̀wọ̀ ń nà ó ń tiẹ̀. Bẹ́ẹ̀ sì rèé a ní ọ̀wọ̀ míì tó túmọ̀ sí bíbu ọlá fún ni, bíbọ̀ ìwọ̀ fún òyàn. Olóyìnbó ń pè yín ní respect tàbí honour. Àwa ní ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́. Ṣó funfun? Ó funfun. Ọwọ̀ ó ní ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀. Broom lòyìnbó ń pè é. A ní ọ̀wọ́, èyàn series tàbí batch. Ó yẹ jẹ́ ntòmúlẹ̀ kan sí. Ọ̀wọ̀ ó ní ìgbálẹ̀. Broom nìyẹn. Ọ̀wọ̀ ìlú kan ni ní ìpínlẹ̀ Oǹdó. A tún ní ọ̀wọ̀ míì tó jẹ́ honour tàbí respect. A ní ọwọ́ tó jẹ́ hand. A dẹ̀ ní ọ̀wọ́ tó jẹ́ series tàbí badge. Mo lérò pé ẹ rí nǹkan kan àbí méjì kọ́. Ẹ já tún pàdé nínú fọ́nrán mi. Ẹ rí dájú pé ẹ pín káyé. Kẹ́dẹ̀ rí dájú pé ẹ fi èròǹgbà yín sábàlá àríwísí. Ká tún pàdé lọ́jọ́ míì. Ẹ ǹlẹ́ o.